الله فكن عوني وكن حصن الأماني ما تمانتي وان يا إلهي ليس لي إلا كذخر سفما فكن ذخري إذا خلت اليداني أتوا يمجيجي أتى إلهي الله ليس لي إلا كحصن ألانك كان تولي توالوري فكن حصني إذا من رماني أني الله بام بقولوا ني دادا نيمو بيرادا إلهي أنت تعلم ما بنفسي الله لو بكون فيكون كالف واو أنت تعلم ما بنفسي بنتي واني ما في بما الله ما بيبا ولا إله وتعلم ما تجيش به جناني بابا تلم با وان سامي يو سي ما جتي انا فهب لي يا رحيم رضا ورزقا وان دارا وان سي بايو إذا ما زل قلبي أو لساني Ọlọ́run ló ta wọ́n lọ́rẹ bẹ́ẹ̀ ọrẹ náà Ọlọ́run má jẹ́ ó fi wọ́n lẹ̀ lọ láíláí. فيا كنت أني مذنب ومحاسب ولم أدري هل ناجي أنا أو معاقب وما أنا إلا بين أمرين واقف فإما سعيد أم بذنب مطالب لقد سبقت مني ذنوب عظيمة فيا ليت شعري ما تكون لعواقب ويا منقذ الغرقى ويا كاشف البلاء ويا منقذ الغرقى ويا منقذ الغرقى ويا منقذ الغرقى ويا كاشف البلاء ويا كاشف البلاء ويا من له عند الممات مواهب أغثنا بغفرانه فإنك لم تزل أغثنا بغفرانه فإنك لم تزل مجيبا لمن ضاقت عليه المذاهب. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
la ilaha illallah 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 Allah la ilaha illallah Allah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah bọ́lọ́hùn táwọn wí díẹ̀ díẹ̀ yìí bí Ọlọ́run bá ń bẹ lára rẹ bí Ọlọ́run bá ń bẹ lára rẹ à ń fi ọdún òní àfi ń kí Ọlọ́run ní àfi kí èèyàn à ń fi ọjọ́ òní àfi kí Ọlọ́run ní àfi kí èèyàn kankan Ọlọ́run ló máa ń fún yàn ní téèyàn ò lè fún yàn Ọlọ́run ọba ní máa ń fún yàn ní tí èèyàn kan ò lè fún yàn láíláí tó bá gbà pé Ọlọ́run ní ó fún ọ ní tẹ́dá kan ò lè fún ọ tí wọn náà bá gbà pé Ọlọ́run ní ó fún ọ ní nǹkan tí ẹ̀dá kan ò lè fún ẹ níbi tó wà ó náà níbi tí rẹ náà wà náà má jẹ́ kí àwẹ̀ wọn débi pé òní lè wí orúkọ Ọlọ́run yẹn má jẹ́ kí àwẹ̀ ó kó sí ọlá débi pé òní lè orúkọ Ọlọ́run tá à ń wí yìí wí ẹni tí ó bá wá dáa fún kalẹ̀ ẹni tí ó bá dáa fún kalẹ̀ òun ò rí tiẹ̀ wí òun ò rí tiẹ̀ wí adafemi kalẹ̀ màá rí tèmi wí la ilaha illallah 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 la ilaha la ilaha La ilaha illallah, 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 la
ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah. Sallallahu alayhi wa sallam. Ọba alágbára tí ó La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. ilaha illallah. Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. Muhammadur Rasulullah. Kàtẹ́wọ́ wa sallallahu alayhi wa sallam. Ẹni bá ti kí ànábì Ọlọ́run máa kí. Ẹni bá ti kí ànábì Ọlọ́run máa kí. Alábùkọ̀rí. Ayyakumullah. Ẹni tí ò bá ti lè kí ànábì Ọlọ́run ò ní kí. Ẹ dákun ẹ farabalẹ̀ nítorí ìtọ́ Ọlọ́run. Ẹ bá wa pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ẹni bá ti kí ànábì Ọlọ́run máa kí. Kò rọrùn. Kò rọrùn. Ayyakumullah. Kí ọkọ rẹ̀ máa bá ọ̀tá ìyàwó ẹ̀ sí papọ̀. Ayyakumullah. Kò dẹ̀ rọrùn. Kò rọrùn bákan náà. Kí ìyàwó rẹ̀ máa bá ọ̀tá ọkọ ẹ̀ sí papọ̀. Kò rọrùn. O ò lè fi Ọlọ́run kó lóò fi ànábì. Sallallahu alayhi wa sallam. Ó lè fi Ọlọ́run kó lóò fi ànábì Muhammad. Anta allazi. O sì lè fi ànábì kó lóò fi Ọlọ́run. Ó lè fi ànábì kó wá lè mi ò fi Ọlọ́run. Ànábì ni mo fẹ́ yìn fi Ọlọ́run. Ọ̀rọ̀ Adébá. Ayyakumullah. Lamma tawassala Adam. Gbogbo àwọn ànábì Ọlọ́run ni wọ́n ní ohun tí wọ́n fi bí Ọlọ́run. Kò sí ànábì Ọlọ́run tí ò ní ohun tó fi bí Ọlọ́run. Ádámà ní tiẹ̀. Yunusa ní tiẹ̀. Yusufu ní tiẹ̀. Nuha ní tiẹ̀. Lutu ní tiẹ̀. Ibrahima ní tiẹ̀. Suleimana ní tiẹ̀. Muhammad ní tiẹ̀. Lamma tawassala Adam. Láàárín ìṣẹ́jú méjì tó kù. Min dhanbi bikafaza wa abaka. Babalaba bẹ́ẹ̀ mi àti yìí ti ṣe ànábì Ádámà ó sì Ọlọ́run. Alayhi salatu wa salam. Ó sì Ọlọ́run. Ó sì Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ ni. Ẹlẹ́ṣẹ̀ pẹ́ńbélé ni. Ọlọ́run dẹ̀ lé kúrò nínú ìdẹ̀ra ó lé sínú ìnira. Ọlọ́run lè kúrò nínú ìdẹ̀ra ó mú sínú ìnira. Ó gba ìdẹ̀ra kúrò lọ́wọ́ Ádámà ó lé sínú ìnira. Ànábì Ọlọ́run ní náà. Anta allazi lamma tawassala Adam. Kò sí ẹni tí Ọlọ́run bá fún ní ìdẹ̀ra lẹ́yìn tí ò lè gbà padà. Allah. Min dhanbi bikafaza wa abaka. Ànábì ní Ádámà fi bí Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Nabiyullah Adam àná Muhammad ló fi bí Ọlọ́run. Sallallahu alayhi wa sallam. A ṣe àṣàlátù mẹ́sàn-án bá a ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Bá a ti máa ń ṣe nìyẹn. Mo máa ń sọ fún wa ẹnìkan mi ti kí anybody. Ayyakumullah. Mi fẹ́ kíyàn torí kí n má bàa gba táìmù àwọn tàti wà mí bẹ̀rẹ̀ látàárọ̀. Látàárọ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ní belief kẹ́ ẹ ní gbàgbọ́ nípa nǹkan ẹyọ kan ẹ jọ̀ọ́ jẹ́ kí n máa rí nà. Ayyakumullah. Ẹ jókòó tó bá rọ̀ yín lọ́rùn. Ayyakumullah. Mo fẹ́ kẹ́ ẹ ní gbàgbọ́ nípa nǹkan ẹyọ kan. Ẹ lọ nígbàgbọ́ pé before kí ọdún tí ń bọ̀ ó tó dé kò sí tọ́gbà mi ò lè sọ ọ́ dì láyé. Allah. Ẹ gbọ́ mi dáadáa. Ayyadakumullah al-karim. The more tó bá ṣe tán sínú Ọlọ́run sí náà ni Olúwa mi ó ṣe tán sínú rẹ. Bó o bá ṣe tẹ́ sínú Ọlọ́run ọba sí bẹ́ẹ̀ náà l'Olúwa ó ṣe tẹ́ sínú ẹ sí. Ayyakumullah. Ẹ dákun ẹ jẹ́ ká farabalẹ̀. Ká farabalẹ̀ dáadáa nítorí t'Ọlọ́run. Ẹ dákun kí màmá yẹn ó jókòó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ayyakumullah al-karim. Alhaji wa ṣe. Bó o bá ṣe tẹ́ sínú Ọlọ́run sí. Àbáwá Sheikh Labib.
أدام الله حياته bàbá wa Adébára láti Jẹ́bà. أدام الله حياته Sheikh Bahaja. أدام الله حياته àwọn àfáà pọ̀ tí wọ́n ti lọ Mufti Shakire. أدام الله àwọn àfáà حياته. pọ̀ àwọn àfáà pọ̀ àwọn àfáà pọ̀. tó ti wá tó ti lọ akí wọn. mi ò mọ tí mo lè fi kí yín. أبقاكم الله Sheikh Labib. أدام الله أدام الله حياته. حياته gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn àfáà ti sọ wọ́n ní wèrè lóyún ní sọ pé òun gbà fún bàbá òun ò gbà fọ́mọ òun ò gbà fún bàbá náà nìyẹn. ó gbà náà nìyẹn. èmi ò dẹ̀ kì í ṣe wèrè mo gbà fún yín o. anakumullah. ẹ sì máa pa gbà fún yín tán yányán. anakumullah. lójú àti lẹ́yìn. confam. àmọ́ tí ọ̀tá rò kó máa ṣẹlẹ̀ kó lè ṣẹlẹ̀. àmín. àmín àmín. bó o bá ṣe tán sínú ọlọ́run sí. mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan yọ kan. ayyakumullah. láàrin òní ìsọdún tí ń bọ̀ kò sí ní tá a lè dì. insha Allah. kò dẹ̀ sí ní tí ò lè ṣẹlẹ̀. ayyakumullah. àsàlátù mẹ́sàn-án yẹn tá a fẹ́ ṣe é sìn. naam. ó ní yóò da èmi àti ẹ pọ̀ mọ́ ọlọ́run lónìí. Allah. àfimúje. àfimúje síwájú ọlọ́run. ní tá a fẹ́ pín lónìí lọ́dún yìí. mi ò prepare pé a pín kankan lọ́dún yìí. Allahu akbar. torí nǹkan le ó hard. ó hard. àmọ́ ntọ́lọ́run bá ti ṣe ó ti ṣe é nìyẹn. ayyakumullah. ní tí ò bá dẹ̀ ti ṣe fún yàn kò ní í ṣe. ayyakumullah. kò sí ọgbọ́n téèyàn lè dá tọ́lọ́run bá ti fún yàn kan ṣe kò lè rí. Allah. tí ò bá ti fún yàn ní nǹkan ò lè rí. kò fún náà nìyẹn. ẹ má jẹ́ kí n ta fẹ́ gbà yìí jẹ wá lógún ju n ta fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run lọ. Allah. ẹ̀yin ìyá mi torí ọlọ́run fal Qur'ani bẹ̀ yìí. àtàárọ̀ lẹ ti wà nínú oòrùn. ní ti torí 5 kg of rice. Allah. àtàárọ̀ lẹ ti wà nínú oòrùn ní ti torí 5 kg of rice and 5 kg of semovita. of semo torí 5 kg of rice and 5 kg of semo ṣé eléyìí tán sọ̀rọ̀ èmi àti. Allah. sallallahu alayhi wa sallam. a lè jẹ́ di next year a lè jẹ́ táwọn fi parí eléyìí ò tán sọ̀rọ̀ yín. kò tán. kódà kó kúrò ní 5 kg kó jẹ́ 1 bag of rice 1 bag of rice fẹ́ni kọ̀ọ̀kan kò tẹ́ ìṣòro ebi èmi àti yín. kò tán. kò tán. ní gbogbo ògbà gbogbo ẹ̀dá tó bá ti ní ilé mi pé òun ó jẹ ti Táyé àti Kẹ́hìndé papọ̀ mọ́ra wọn kò lè tẹ́gbẹ́. Allah. tó bá jásí pé nọ́mbà mẹ́ta ló gbà níbí báyìí lónìí àwọn tí ò rí fún wọn nọ́mbà yẹn. fún wọn ní nọ́mbà yẹn. kọ lẹ́tà sọ́dọ̀ Ọlọ́run kó o fẹ́ déyàn láyé. Allah. fẹ́lòmíì ní nọ́mbà yẹn. ayyakumullah. kó o gba rice bag 5 bag of rice èyí wọn ò tán ìṣòro èmi àti yín. kò tán. Allah. àmọ́ ẹ jẹ́ ká gbà pé ọdọọdún a máa ń ṣàdúrà kan níbí báyìí àdúrà yẹn òun làwọn àkàn bá wá bí báyìí àdúrà yẹn làwọn àkàn bá wá. Allah. alábùkọ̀rí àwọn àkàn ni wọ́n lọ ṣiṣẹ́ nínú ogun nínú oòrùn nínú òtútù wọn ò sùn. ẹ má jà sáré sọ pé a fẹ́ gbà nǹkan ẹ jẹ́ abẹ́lẹ́ òní náà àwọn wà nínú oòrùn wọ́n ń ṣiṣẹ́ wọ́n wà nínú òtútù wọ́n ń ṣiṣẹ́. ayyakumullah. wọn ò kówó títì ẹlòmíín sọmọ ọ̀dọ̀ ó ń tọ́jú àwọn arúgbó ẹlòmíín tọ́jú àwọn tí làákàyè wọn kù díẹ̀ káàtó ẹlòmíín gbẹ́nífọ̀. níbi tó wà lọ́hùn títí ń ṣiṣẹ́. ẹni tó lọ ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ níbi tó ti ń fọ ìgbẹ́ ẹlòmíín ṣiṣẹ́ ẹ̀gbin ẹlòmíín ṣiṣẹ́ ẹ̀dẹ̀ra tòun àti bẹ́ẹ̀ kò wá rí pé iṣẹ́ tóun ṣe iṣẹ́ ẹ̀gbin ni òun wá lè yọ nínú tóun ní pé òun fẹ́ fún àwọn kan tó ń ṣèmí àṣẹ.
La ilaha illallah. ṣebí òun ò dájọ́ fẹ́ lékún ni wáyé tèmi àti yín ò fẹ́ lékún lóore n tó dáa ni ká sálẹ̀ ké bò la ṣe máa lékún kò sí n tá jẹ tá níyàgbẹ́ àsìkiri ní dùn nínú. àsìkiri ní dùn nínú. àsìkiri ní dùn nínú. àsìkiri ní dùn nínú. ọba ṣàṣìkiri inú wa ó dùn. àsìkiri ní dùn nínú. ọba ṣàṣìkiri ọlọ́mọ̀ká. àsìkiri ní dùn nínú. ọba ṣàṣìkiri ọkọ̀lé ńlá. àsìkiri ní dùn nínú. ọba jàmọ̀lá tán a ó yàgbẹ́. àsìkiri ní dùn nínú. ọjẹ̀rẹ̀ sì tán a tún yàgbẹ́. àsìkiri ní dùn nínú. kò sí ní tá a máa jẹ tá a ní padà yàgbẹ́. kò sí ní tá a máa jẹ tá a ní padà yàgbẹ́ dànù. ní tá a fẹ́ jẹun gangan nìkan. ìyá àdàkùnmọ̀lá àlìkẹ́rì. àwọn tó wá gbé yé kalẹ̀ akànnìyà ẹ máa pín àmọ́ lọlé a ṣàdúrà fún wọn a ṣàdúrà fún wọn àdúrà ti bá wọn. Masha Allah. ìyá Allah. Alhaji wa ṣìtù bàbá dáadáa. àfa kan sọ fún sí òpájà níjó ní jíjẹ ẹni kọ́lá kà nínú ilé ni. Ajadakumullahu binasri. ó ní tọ́ àmúlì jihadi àbí jawadi tọ́ àmúlì jawadi dawa'un al-abukori. Ajadakumullahu binasri. wa tọ́ àmúlì bakhilun da'un. La ilaha illallah. bàbá mi tọ́ àmúlì. Ta'amul jawad dawa. oúnjẹ tí olóríire bá fún yẹn já ló bẹ. oúnjẹ tí olóríire bá fún yàn. Dawa'un. ìwòsàn ló jẹ́. ìwòsàn ló máa jẹ́. torí yóò fún ọ tinútinú rẹ ni. torí yóò fún ọ tinútinú rẹ ni. Wa ta'amul bakhil. àmọ́ oúnjẹ tí eléri ibú bá fún yẹn já ló bẹ. oúnjẹ tí olórí ibú bá fún yàn. dáhùn àìsàn ló jẹ́ o. àìsàn ló jẹ́. torí kò fún ọ tinútinú. torí kò fún ẹ tinútinú. oúnjẹ tá a fẹ́ gbà yìí àwọn wọ́n ṣe nǹkan yẹn pẹ̀lú dùnú pé àwọn ìyá wa àwọn tẹ́ mọ̀ rí tí wọ́n mọ̀ yín rí. Allah. ẹni pé àlè túkalẹ̀ ẹ̀rú ń bà wá ká má bò ní. ẹ̀rú ń bà wá ní. ẹ̀rù ń bà wá ní o. oúnjẹ ráìsì nìkan yóò ká èèyàn 500 èèyàn. Masha Allah. sẹ̀mó ká èèyàn 300 èèyàn. confam. ó jẹ́ èèyàn 800 people. wọ́n lẹ́tọ̀ọ́ sádùá. táwọn bá farabalẹ̀ èèyàn 800. kò sẹ́ni tí ò ní gbà. Tá a bá farabalẹ̀. a pín nọ́mbà dé nọ́mbà 500 àbí ẹ̀kọ́ ni. ayé àkómọlá. Bẹ́ẹ̀ni 500. àwọn tí wọ́n ṣe léyìí ṣé àtẹ̀wá fún wọn lẹ́wọ̀n yẹn pé ó ti lọ náà nìyẹn. ó ti lọ. kò gbúdọ̀ lọ a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn a dẹ̀ gbọ́dọ̀ ṣàdúrà forí ara wa. Allah. àwa náà ò fẹ́ máa tọrọ mọ́ Ọlọ́run. a fẹ́ máa tọrọ mọ́ Ọlọ́run. mo fẹ́ kẹ́ ẹ dá ẹ̀mí yín padà wálé ẹ gbé kóhùn bíi pé kẹ́hìntẹ́ pitán péjàre tí o bá gbọ́ kẹ́hìn síbẹ̀ nítorí ẹ kó o di òní di o. ó ní dì í. ìtẹ́ mi ń ṣe yìí mi ò ní èmi kọ́ mo lówó o èmi ò kì í ṣe olówó o. confam. owó olówó ni èmi kọ́ mo lówó o àlùmọ́ngìrì lèmi tálíkà ni mi. iṣẹ́ tí wọ́n rán mi ni mò ń jẹ́ mi kọ́ ni mo lówó mi kì í ṣe olówó wọ́n rán mi iṣẹ́ ni. ayé àkómọlá. níbi tá a jọ wà yẹn ń sìn ẹ jẹ́ ká pa ẹ̀mí wa papọ̀ ẹ má rí nǹkan mọ́ lẹ́yìn Ọlọ́run. Allah. kájọlá. baba kájọlá ala wọn sálọ. ẹ jẹ́ ká pa ẹ̀mí wa pọ̀. sọ́dọ̀ Ọlọ́run. àsàlátù mẹ́sàn-án nìkan náà la máa ṣe. Mẹ́sàn. ṣé ẹ ti rẹ́dì. ṣé ẹ ṣe tán. ẹni wà láì. Allah. ayé àkómọlá. Mẹ́sàn. Oya ní bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. má wo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òun lè má nìkan ṣe ìwọ ni kò ìwọ tẹ̀wọ̀ tí sọ́dọ̀ ìwọ Ọlọ́run. pàṣẹ straight. ní tóun fẹ́ gbà ní sẹ̀mú yóò rí gbà ìwọ sọ fẹ́ gbà kan lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀mí pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. tẹ fẹ́ gbà lè yàtọ̀. àwọn tí wọ́n dá eléyìí wọ́n yìí sọmọ Ọlọ́run ẹnìkan ló bí àwọn náà. Allah. tọ́lọ́run bá sọmọ tiwọn náà léyìn àkókò kì í ṣèwọ̀. Allah.
wọn kì í sọmọ àlìjẹ̀nú ẹnìkan ló bí wọn wọn níyà wọn ní bàbá èèyàn làwọn náà. ìyá ni wọn. ẹ já sọ fún Ọlọ́run gbogbo ọmọ tá a bí kí wọ́n dé yàn. àmín. ẹni bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. jẹ́ kó ohun tiẹ̀ ju ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. nígbà tí wọ́n ní tó fẹ́ gbà. o fẹ́ lé ṣètánì kó lánàá wa nìyà àwọn kan bẹ wọn ò ní wí wọn ní irọ́sẹ̀ àwọn ò ní wí ẹ fún wa ń sẹ̀fọ́ ká máa lọlé. ẹ gbé ráìsì wá. ẹ bá ń gbé ìrẹsì mi kí n máa lọlé. àmọ́ túláàsì á sọ ẹ di olóríire túláàsì. bẹ́ẹ̀ni wàá sóríire kó tó kú omi. kó tó kú omi o. wàá sóríire a máa jẹ́ ń pa sóríire. màá máa ń sìn bóyá onídìí àdúrà bó onídìí ẹ. ẹni bisimilahi rahman rahim. bisimilahi rahman rahim. as-salatu was-salam. as-salatu was-salam. alayka ya rasulallah. alayka ya rasulallah. okùn mélòó okùn mẹ́jọ. mẹ́jọ mẹ́sàn-án. èyàn ò ní kí ànábì kí irú Muhammad má sọ̀kalẹ̀ síbẹ̀. sallallahu alayhi wa sallam. èyàn ò ní kí ànábì kí ẹ̀mí Muhammad má sọ̀kalẹ̀ síbẹ̀. sallallahu alayhi wa sallam. ìmọ̀lẹ̀ ànábì ti wà láàrin wa. bẹ́ẹ̀ bá dẹ̀ wá farabalẹ̀ báyìí oore tó máa farabalẹ̀ Olúwa máa ṣe fún. àmín. as-salatu was-salam. as-salatu was-salam. alayka ya rasulallah. alayka ya rasulallah. as-salatu was-salam. as-salatu was-salam. alayka ya rasulallah. alayka ya rasulallah. as-salatu was-salam. as-salatu was-salam. alayka ya rasulallah. alayka ya rasulallah. as-salatu was-salam. as-salatu was-salam. alayka ya rasulallah. alayka ya rasulallah. as-salatu was-salam. as-salatu was-salam. عليك يا رسول الله. عليك يا رسول الله. الصلاة والسلام. الصلاة والسلام. عليك يا رسول الله. عليك يا رسول الله. الصلاة والسلام. الصلاة والسلام. عليك يا رسول الله. عليك يا رسول الله. الصلاة والسلام. الصلاة والسلام. عليك يا رسول الله. عليك يا رسول الله. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. أنا صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. أنا صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. gbogbo àwọn tí wọ́n gbé eléyìí kalẹ̀. gbogbo àwọn tí wọ́n gbé eléyìí kalẹ̀. gbogbo tí ń jẹ́ kún fayakun masha Allah Islamic Global Family Foundation. gbogbo àwọn àjọ kún fayakun ọlọ́run o. gbogbo àwọn àjọ kún fayakun ọlọ́run. a tún fi ọdún yìí fi ẹ̀mí wọn lé ìwọ ọlọ́run lọ́wọ́. à ń fi ọdún yìí fi ẹ̀mí wọn lé ìwọ ọlọ́run ọba lọ́wọ́. má jẹ́ kí wọ́n máa lu ayé nínú ìnira. má jẹ́ kí wọ́n lu ayé nínú ìnira. àmín. nínú tí wọ́n ní. nínú tí wọ́n ní. ni wọ́n ti fún wọn ọlọ́run lélẹ́yìí. ni wọ́n ti yọ láti fún wọn ọlọ́run lélẹ́yìí. ọlọ́mọṣà wọlá ọjọ́ èní. ọlọ́mọṣà wọlá ọjọ́ èní. gbogbo àwọn tí wọ́n ní impact nínú ta fẹ́ ṣe lénìí. gbogbo àwọn tí wọ́n nípìn nínú ta fẹ́ ṣe lénìí. àtàwọn tá ti ń bá a bọ̀ wá látàná. àti àwọn tí wọ́n ti ń bá a bọ̀ látàná. àtàwọn tí wọ́n tún máa ṣe bẹ́ẹ̀ lọ́la. àti àwọn tí wọ́n tún máa ṣe bẹ́ẹ̀ lọ́la. ọlọ́mọṣà wọlá pé iṣẹ́ rẹ ni wọ́n ń ṣe. ọlọ́mọṣà wọlá pé iṣẹ́ rẹ ni wọ́n ń ṣe. ọlọ́mọṣà dákun. olúwa mọ́ṣà dákun. má kó bá wọn. má kó bá wọn láíláí. àmín. di ọ̀nà wọn. má di ọ̀nà wọn láíláí. àmín. ràn wọ́n lọ́wọ́. ràn wọ́n lọ́wọ́ Ọlọ́run. àmín. gbé wọn sókè. gbé wọn sókè. má já wọn bọ́. má já wọn bọ́ láíláí. la ilaha illallah. la ilaha illallah. tàwọn kún fún àkún nìyẹn. làwọn kún fún àìkún nìyẹn. ó kù tèmi àti. ó kù tiwa. ẹ tẹ́wọ́ síwájú Ọlọ́run. ká tẹ́wọ́ wa méjèèjì síwájú Ọlọ́run. ọba tó lè fúnni ní nǹkan tí ò ní gbà. mo máa ń sọ fún yín pé mo wo wájú ayé. kò sẹ́nìkan. wọn náà wo wájú ta lórí ń bẹ̀. sọ ọ̀rẹ́ nìkan bẹ̀ lẹ́yìn Ọlọ́run ni. mo wẹ̀ ẹ̀yìn ayé. kò sẹ́nìkan. ẹnìkan ò ṣe é fẹ̀yìntì lẹ́yìn Ọlọ́run nígbà tó wẹ̀yìn ta lórí ń bẹ̀. mo wọ̀ ọ̀tún ayé. kò sẹ́nìkan. ọ̀bẹ nìkan kan ń bẹ̀ ìrì Ọlọ́run náà lọ́ọ́ bẹ́ ń bẹ̀. mo wò sí ayé. kò sẹ́nìkan. ẹnìkan ò ní kú fún yẹn lẹ́gbẹ̀ẹ́ òsì náà tó yàtọ̀ sí ìwọ Ọlọ́run ọba. sẹ́ni tó lè ṣe. ìwọ ni. ìwọ Ọlọ́run ni. kò
kò sẹ́ni tó lè ṣe. ìwọ ni pé wọ́n ní ìwọ ni Allahu Allah Allah Allahu Allah Allah Allahu Allah Allahu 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 Allah. kò sẹ́nìkan tó bẹ̀ lẹ́yìn Ọlọ́run. mo wẹ̀yìn ayé. kò sẹ́nìkan. kò sẹ́nìkan kan tó lè ràn wá lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run. kò sẹ́nìkan tó lè ràn wá lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run. kò sẹ́nìkan. mo wẹ̀yìn ayé. kò sẹ́nìkan. mo ayé. kò sẹ́nìkan. mo wò sí ayé. kò sẹ́nìkan. kò sẹ́ni tó lè ṣe. ìwọ ni. kò sẹ́ni tó lè ṣe. ìwọ ni mo gbà. ìwọ ni ìwọ ni. Allahu Allah Allahu Allahu Allah Allahu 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 Allah. kò sẹ́nìkan. kò sẹ́nìkan. gbangba ayé. kò sẹ́nìkan. kò sẹ́nìkan. ayé. kò sẹ́nìkan. gbangba ayé. bí o rẹ̀ nìkan. kọ̀rọ̀ ayé. mi ò rẹ́nìkan. níjọ́ tí mo rí jẹ. kò sẹ́nìkan. níjọ́ tí ń rí jẹ. kò sẹ́nìkan. níjọ́ tí ń rí mu. kò sẹ́nìkan. tàrí náà. kò sẹ́nìkan. tàrí náà. kò sẹ́nìkan. tàrí lò. kò sẹ́nìkan. tàrí lò. kò sẹ́nìkan. kò sẹ́ni tí a rí. ìwọ ni. kò sẹ́ni tí a rí. ìwọ ni. mo gbà pé wọ́n ní ìwọ ni. Allahu Allah Allah Allahu Allah Allah Allahu Allah Allahu Allahu Allah. àwa tí a wà níbí báyìí lónìí. gbogbo àwọn tí a wà níbí báyìí lénìí. Ọlọ́run mọ́ṣẹ́ àwọlá pé ìwọ ló tóbi tẹ́nìkan ò sì tó ọ. ọlọ́mọṣẹ́ àwọn aláàpẹ ìrẹ́ ló tóbi tẹ́nìkan ò sì tó rí Ọlọ́run. abiyọ́nì. abẹ̀rẹ̀ Ọlọ́run. gbogbo ẹ̀yin ìyá wa yìí. gbogbo ẹ̀yin ìyá wa yìí. oúnjẹ tá a fẹ́ fún yín nǹkan ló jà wá lógún. oúnjẹ tá a fẹ́ fún yín kọ́ ló jẹ wá lógún. n tó wù wá ní pẹ̀lú tí ń bọ̀ káwọn ọmọ yín sọ pé màámi ibi tí a ti gbóúnjẹ ní last year yẹn a fẹ́ fún wọn ní 100 bag of rice níbẹ̀. àmín ya Allah. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. àwo òbí Ọlọ́run kẹtún padà wá gba oúnjẹ lọ́dún tí ń bọ̀ wá. insha Allah àmín. tó bá gbà pé Ọlọ́run ọba lè ṣe tẹ́wọ́ Allah. síwájú Ọlọ́run. tó o bá gbà bí Ọlọ́run ọba lè ṣe bẹ́ẹ̀ tẹ́wọ̀ rẹ méjèèjì síwájú Ọlọ́run. màámi ibi tí a ti gbóúnjẹ ní last year yẹn mo fẹ́ bá yín débẹ̀ mo fẹ́ fún wọn ní 100 bag of rice. insha Allah. gbogbo bí kíbi tọ́mọ ẹnì kọ̀ọ̀kan yín bá wà. gbogbo ibi kíbi tọ́mọ ẹnì kọ̀ọ̀kan wá bá wà. Ọlọ́run ti máa ń ṣílẹ̀kùn àánú. Ọlọ́run tí máa ń ṣílẹ̀kùn àánú. bá mi ṣílẹ̀kùn bá ní kọ̀ọ̀kan yín. bá wa ṣílẹ̀kùn fẹ́ni kọ̀ọ̀kan wa. ilẹ̀kùn àánú. àánú. ilẹ̀kùn àánú. ilẹ̀kùn àánú. tí ò ní tì mọ́. tí ò ní tì mọ́ láíláí. Ọlọ́run bá mi ṣí fún yín. Olúwa kó ṣí fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá la ilaha illallah. La ilaha illallah. bismillahir rahmanir rahim. àmín. a ṣe kútúbà nìyẹn. tẹ́wọ́ rẹ méjèèjì. tẹ́wọ́. ká máa dàníyàn. ká máa dàníyàn. ẹ ká máa dàníyàn. ká máa dàníyàn. ẹ ká máa dàníyàn. ká máa dàníyàn. àníyàn. rahmanir rahim. gbogbo àwọn tí wọ́n wá dúró ti wá. gbogbo àwọn tí wọ́n á dúró tì wá. látòrí alhaji wa shitu. Alhaji wa Shitu. adamallahu hayatahu. Ọlọ́run dákun jẹ́ àtẹ̀lé yín pẹ́. Ọlọ́run jẹ́ àtẹ̀lé yín pẹ́. àmín. alhaji habibullah. Alhaji wa Habibullah inshallah. olórin. olórí. Ọlọ́run dákun. Ọlọ́run dákun. fi yín kalẹ̀. wọ́n fi yín kalẹ̀. àmín. alhaji wa adébára. Alhaji wa Adébára láti jẹ́bà. láti Jẹ́bà. adamallahu hayata sheikh. Ọlọ́run má fi yín kalẹ̀. Ọlọ́run má fi yín lẹ̀. bàbá wa àgbà lágbàjì. Bàbá wa àgbà lágbàjì. Ọlọ́run má fi yín kalẹ̀. Ọlọ́run má fi yín lẹ̀.
àwọn ìyá wa lórí òkè. àwọn ìyá wa lórí òkè. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. alhaja wa Yemi store. alájà wa Yemi store. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. alhaja Nafisat. alájà wa Nafisat. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. àwọn ìyá wa tó wà níbẹ̀ yẹn. gbogbo àwọn ìyá wa tí wọ́n ń bẹ níbẹ̀ yẹn. alhaja Shakirat. alájà wa Shakirat. alájà wa Kenny. Ejide. alájà wa Ejide. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. alájà wa Yeye Oge. alájà wa Yeye Oge. àtàwọn tẹ́ ẹ jọ wá. àtàwọn tẹ́ ẹ jọ wá. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. afawa Agbakajola. àfọwọ́ àgbàkájọlà. Shehu Bahaja. Sheikh Bad. gbogbo àwọn afa níbí báyìí. gbogbo àwọn àfáà níbí báyìí. Duma. Duma. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. Sheikh Anaf. gbogbo àwọn officers wa. gbogbo àwọn officers wa. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. gbogbo àwọn elétò. gbogbo àwọn elétò. Jagunmolu. Jagunmolu. gbogbo wa lápapọ̀. gbogbo wa lápapọ̀. ọlọ́mọ fi wa kalẹ̀. ọlọ́mọ fi wá kalẹ̀. àmín. tábà tún pàdé. tá a bá tún pàdé ní next year. ní ọdún tí ń bọ̀. ká pàdé pẹ̀lú àlàáfíà. ká pàdé pẹ̀lú àlàáfíà. àmín. kára ó ti dẹ̀wájú báyìí. káró ti dẹ̀wájú báyìí lọ. àmín. kára dẹ̀ máa ń ní wa. kára dẹ̀ máa ń ní wá. àmín. Islamic láti Èkó. Islamic láti Èkó. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. Auto Snap láti Ìlọrin. Auto Snap láti Ìlọrin. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín Àmín. kalẹ̀. Bismillahirrahmanirrahim. àmín ká máa dàníyàn kútùbà ni bàbá fẹ́ ké. ka tọrọ tó wá. gbogbo tí ń jẹ́ òkè àlùkò lápapọ̀. gbogbo tí ń jẹ́ òkè àlùkò lápapọ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. ọlọ́mọ fi yín kalẹ̀. àmín. ta asantu bisal izati wal jabaruti. àmín. wa atasamtu bi rabbil malakuti. àmín. wa tawakkaltu ala al-hayy alladhi la yamutu. àmín. اللهم اصرف عنا هذا الوباء آمين. وقنا شر الردى آمين. ونجنا من الطعن والطاعون والبلاء آمين. بلطفك يا لطيف يا خبير. آمين. إنك على كل شيء قدير. آمين. اجاس آمنا مجي مجي. آمين. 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 آمين يا الله. iṣẹ́ náà ó bẹ̀rẹ̀ báyìí. iṣẹ́ náà máa bẹ̀rẹ̀ báyìí. àwọn officers wa. àwọn officers wa. etí. iṣẹ́ ti fẹ́ kàn wọ́n báyìí. iṣẹ́ ti fẹ́ kàn wọ́n báyìí. coordinator. etí. asalatu ala nabi karim baba. sallallahu alayhi wa sallam. mo kí asalatu ala nabi karim. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. ẹ dákun gbogbo àwa jàmá bàbá wa ní àgbàjì àti gbogbo ẹ̀yin àfa wa tẹ́ wà níjòkó àtẹ̀yin ìyá wa lórí òkè àti gbogbo àwa jàmá ahalul kamal àti gbogbo Kunfayakun lápapọ̀ adúpẹ́ fún Ọlọ́run Ọba bàbá wa Jagunmolu adúpẹ́ fún Ọlọ́run Ọba. alhamdulillah. àsìkò wa látàárọ̀ lẹ́yìn ìyá ti jòkó ẹ gbọ́n tí sọ fún wa ìyí tèmi fẹ́ sọ ní gbólóhùn kan ni pé ẹ wò gbà tí bàbá ń sọ̀rọ̀ ẹ wò bí tí wọ́n ti gbé àdúrà wọ́n ṣàdúrà fún ẹ̀yin ìyá wọ́n ṣàdúrà fún àwọn Kunfayakun. masha allah. wọ́n ní kéjẹ́ pé ntí Kunfayakun ó pín níbí òun ni ọba bí kì bá ṣe oríire kálukú àwa wá jogún oríire látọ̀dọ̀ alájí àgbà ni bàbá wa alágbàjì wọ́n máa wá sọ ansaru islamu lẹ́nu pé a máa gbowó ajẹnilépa sóríire ni wá. bẹ́ẹ̀ni. nígbà tí wọ́n kọ́ central mosque nílọrin ẹni ńlá kan nílùú Ìlọrin fẹ́ gbogbo owó tí wọ́n fi kọ́ kalẹ̀ bàbá alájí àgbà àwọn sì ní treasurer lajina central mosque lọ́dún náà bàbá wa ní rárá ọ̀ lè gbé gbogbo oore gbogbo ayé kí kálukú náà ò dá sí kí kálukú náà ò dá sí. ó ní stars ní wọ́n fi pé kálukú lónìí oore tá a gbà ń bí yìí kò wà limited sí nta kó kalẹ̀ bí kì bá sórí ire ayé àti tọ̀run ó sì ti reflect nínú àdúrà tí stars ṣe fún wa. ìyí tẹ́mi wá fẹ́ ṣe ni pé àwọn ṣe àdúrà fún wa bàbá wa alágbàjì ó yẹ ká dá àdúrà náà padà fún stars wa náà kò sí ní ta fẹ́ wí ẹ rí i pé wọ́n sọ fún wa pé àwọn jàmá kan náà fi ra wọn ṣùgbọ́n bàbá tí wọ́n bá fi ra wọn tí wọ́n bá fi jíṣẹ́ ńkọ́ bàbá alágbàjì sẹ́ bá jọ wà nínú ìlú yìí ni
ààrẹ ni tí wọ́n fi rú ẹ̀rán tí ò jíṣẹ́ bàbá wa ní jẹ́bà. Ọlọ́run wa sọ fún anabi Ibrahim bisimilahi rahman rahim Ọlọ́run mi ni wà náà dáiná ya Ibrahim kọ́dí sọ̀dákítà rúóyá iná kazalika najizil musinin. Àfáwà Suleiman kọ́dí sọ̀dákítà rúóyá ẹ jíṣẹ́ tọ́lọ́hún ẹ jíṣẹ́ tí ayé fi rán yín iná kazalika najizil musinin. Ẹni tó bá gbáyé ṣe dáadáa Olúwa mi ní dúpẹ́ fún ẹrú mọ́sàbáwá dúpẹ́ fún yín. Ngbàtí bàbá alágbàjì sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní wọ́n tún wá jẹra wọn nípa ntí wọ́n fi rán wọn ò tó wọ́n tún wá fi ti wọn kún èmi sì asúmọ́ra wa ẹ̀ ń bá wa gbé ni tí wọ́n bá wádọ̀ mí gbà mí wọ́n bàbá nǹkan báyìí ó sì wù mí kí n ṣe báyìí ṣùgbọ́n kò tí ì rẹ́dì ó sì wù mí kí n ṣe báyìí wọ́n wàá mú látọ̀dọ̀ ara wọn wọ́n fi nira wọn lára látàrí kí wọ́n lè rí sẹ́jẹ́. Inna kadhalika najzil musinin. Ọlọ́run máa sábà wa dúpẹ́ fún stars wa o. Gbogbo ntí Ọlọ́run máa fi dúpẹ́ fẹ́rú. Ó bẹ̀rẹ̀ látòrí ntẹ́rú náà fi fẹ́ kọ́lọ́run dúpẹ́ fún un. Tó fi dórí ntí gbogbo wa náà fẹ́ fi dúpẹ́ pé kọ́lọ́run fi dúpẹ́ fún yín. Ọlọ́run máa sábà fi dúpẹ́ fún yín. Àmín. Tábà ní ká máa kà á, á dàkú ẹ̀mí gúngún, á dàkú àlàáfíà ara, á dàkú àlékún karama, á dàkú àlékún arísìkí, á dàkú àlékún ìdáyà. Bàbá kà. Ibi tẹ́yìn náà tó ń fẹ́ kọ́lọ́run ti dúpẹ́ fún yín wá ọlọ́mọ́sá dúpẹ́ fún yín bẹ́ẹ̀ o. Àmín. Ọlọ́mọ́sá wọlá gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí ìjòkó mọ́sá wọlá gbogbo àwọn àfa wa tá wà lórí ìjòkó mọ́sá wọlá àwọn ìyá wa àgbà tá a tara wọn jáde tí wọ́n wà lórí ìjòkó ọlọ́mọ́sá bá wa dúpẹ́ fún àfa wa. Àlékún jẹ́ni rẹ̀ àlékún karama àlékún gbígbàdúrà àlékún istijaba àlékún àlàáfíà ara lílọ bíbọ̀ àlékún sọ́ọ̀rẹ̀ àlékún àbọ̀rẹ̀ mọ́sá àfi tayín lọ́rẹ̀ Ọlọ́run la ilaha illallah. Suratul Fatiha méjì náà la jọ ké gbogbo wa la sì jọ ké a fi tẹ nìkan kan lọ́rẹ ju àfàwà Suleiman a fi tẹ nìkan kan lọ́rẹ a ju wọn lọ. Suratul Fatiha sì sọ baba sọ kalẹ̀ nazala bi Makkah wa kadhalika fil Madina. Ọlọ́wà wàlá àlùbáríkà ilé méjèèjì ààyè méjèèjì Olúwa àlùbáríkà masajo bá yín kalẹ̀ alibarika masaji bá yín kalẹ̀. Àmín. Bàbá wa imaamu nana máa sọ wọ́n ní ọlọ́ masaji ẹ̀ ṣe pẹ́. Àmín. Masaji kẹ́ ẹ̀ ṣe sẹ́kù. Àmín. Kó má pè lórí tìyín náà lọ. Àmín. La ilaha illallah. Àmín. Bisimilahi al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Al-Fatiha. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. bàbá wa àgbà ẹ̀yin àfáwà méjèèjì ẹni ńlá ni wọ́n bí yín àfáàsì ni ibnu najibu la yanjibu fa ìnájúbà fa kà abáhù. Àwọn àgbàlagbà tí wọ́n bí yín ọmọ ẹni ńlá ìdẹni ńlá tọmọ ẹni ńlá bá wà lọ dẹni ńlá fa kà wálídùú àbíká ní fa kà abáhù wọn wàá ju àwọn tó bí wọn lọ. Bàbá wa Sheikh Mahmoud ọlọmọsà bá wa kẹ́ wọn sí. Àmín. Àwọn ní mẹmbà olè khairat àwọn nípìnlẹ̀ orí yìí wọn bàbá tí wọ́n jáde láyé ní bàbá tí jáde láyé oore náà wọ́n pọ̀ sí ẹ̀ ajẹ́pẹ́ ní tí wọ́n ṣe ní òtán. Ìkẹ́ wọn má jẹ́ òtán láéláé. Àmín. Ìgẹ́ wọn má jẹ́ òtán láéláé. Àmín. Àforíjì wọn má jẹ́ òtán láéláé. Àmín. La ilaha illallah. Àmín. Bisimilahi qul huwallah. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu àwọn yàrá kufuwan ọlọmọsá jẹ pẹ́ fún wa Àmín ọjà o. dùn lẹ nà lára wa masa jẹ nà dàgbà Àmín. masa jẹ nà kalẹ̀ Àmín. bisimilahi ila fi Quraysh. إلى في الرحيم إلى في قريش إلى في مرحلة الشتاء والصيف فليعبد رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم. صلوا على النبي الكريم. صلى الله عليه وسلم. ẹ jẹ́ àṣẹ àmín náà. Àmín. Aláàjì wa ṣìtì Ọlọ́run dákun jẹ́ àrí yín pẹ́. Ọlọ́run dákun jẹ́ ẹ pẹ́ fún wa. Àmín. bó ṣe máa ń ṣe àwọn ló máa ń ṣe àdúrà bẹ̀rẹ̀ lọ́dọọdún. wọ́n la kí wọ́n pẹ́ dé ní. wọ́n pẹ́ díẹ̀ ni. wọ́n pẹ́ dé lónìí ni. wọ́n lọ bí. Ọlọ́run kó jẹ́ àrí yín pẹ́. Àmín. La quwwata illa billah. Naam, a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ náà báyìí. pẹ̀lú gbọ́lọ́hún. kí àwọn ọ́fíìsì àbábá wa dúró ní main entrance níbẹ̀ yẹn. ok. a fẹ́ kẹ́nìbọ̀dì wá bí báyìí
aláàjì wa ṣìtù ṣe ti kẹyìn lọ́gọ̀ aláàjì gbé máìlì yẹn jáde àwọn tó bá jẹ́ àjùsà gangan a máa fún wọn ní 1,000 gbé báàgì fún ilé gbé owó yẹn jáde. ó yá ṣí báàgì yẹn padà ẹ kó dání báyìí náà. aláàjì wa ṣìtù ètò tá a ṣe lọ́dún yìí nìyẹn tí gbogbo tí ń jẹ́ Kunfayakun ṣe lọ́dún yìí ibi tí Ọlọ́run bá ní kó dé àwọn kan wà tó já sí wípé arúgbó ni wọ́n ibi tí wọ́n dẹ̀ ti wọkọ̀ wá jìnnà gbàtà ṣe oúnjẹ tá a fẹ́ pín 5 kg of rice gbàtà ṣe oúnjẹ yẹn ó ń lọ bí 9,500 naira bismillah ó ń lọ bí 9,500 naira ní rice 9,500 naira ní 5 kg yẹn gbàtà calculate yẹ 75,000 divided by 12 we are 9,000 plus or 9,000. àwọn wò pé àwọn kan wà tó yẹ pé ìrìn àjò ọ̀nà wọn jìn tí yásí pẹ̀lú mi gan owó tó fi ọkọ̀ wáyé báyìí 1,500 ní ẹlòmíì. tábà rí àwọn tó jẹ́ arúgbó a máa ṣe ìrọ̀rùn díẹ̀díẹ̀ fún wọn báwa náà ṣe nímọ̀ a máa fún wọn ní 1,000. àwọn tó jẹ́ arúgbó yóò máa jẹ́ bóyá owó ọkọ̀ fún ẹni tọ́nà rẹ̀ bá jìn kì í ṣe gbogbo èèyàn o nígbà lájì ṣe yẹn kó gbé yẹn kalẹ̀. kò connect ni àbí ṣé yẹn ń lọ náà mo lè ń lọ yìí. ìdá lò fún mi ẹ mú fún kejì ṣé kí mú fún kejì jáde. Allah. internet yẹn ní connect náà. jẹ́ kí n pa ilé dá yẹn padà kò sí disconnect ilé náà connect. ẹ jọba súnmọ́ wọn. ẹ súnmọ́ wọn. láti lè máa wo àwọn nọ́mbà yẹn. ẹ ká fi space kalẹ̀ àwọn tàbá pín yẹn bẹ́ẹ̀ Mubarak ẹ bọ́ sẹ́yìn jimaki ẹ bọ́ sẹ́yìn ẹ bọ́ sẹ́yìn bẹ́ẹ̀ yẹn àdúrà gbà Abdulrasheed ẹ bọ́ síbi bẹ́ẹ̀ ti ẹ bọ́ síbi oúnjẹ yẹn. ajá súnmọ́ wọn. Sheikh Labib ní ọkọ̀ bá fún àwọn 1 to 10 ní ká má fi dá wọn dúró àwọn alájà wa yẹn ní wàá yẹn bá ajá kadija wà mí báyìí. tí omi mi a máa nídìí àwọn náà láti bá fáwọn ìyá wa ní. no. ẹ jẹ́ àfarabalẹ̀ dáadáa. ẹ jókòó yín kò ní ìkẹ́ anybody dìde ẹ bá wo nọ́mbà yẹn káwọn kan wo àárín yẹn ẹ fún àwọn police ẹ fún wọn báyẹn. ó yá 1 to 10 ẹ arrange 1 to 10. ení sí mẹ́wàá 1 to 10. 1 to 10. ẹ fèsì mi báyìí ẹ má dùn lẹ́gbẹ̀ẹ́ mi. 1 to 10. ẹ dúró. bàbá alágbàjì. 1 to 10. ẹ lákọ̀ọ́kọ́ ní ẹ bá fún yẹn 1 to 10 kó tó di wìrìwìrì ó máa di wìrìwìrì sí ṣé o bá jà mú bọ̀ wọ́dọ̀ yín o. ṣe tèmi fún mi Olúwa ṣe tèmi fún mi. 1 to 10. ṣoore tèmi fún mi Olúwa ṣoore tèmi fún mi. ó ṣe fún Musa ó ṣe fún Isa ó ṣe ti Suleimana fún ṣoore tèmi fún mi. sẹ̀mí abasiwa anta mujibu. ṣe tèmi fún mi. ṣe tèmi fún mi. Allah. ṣoore tèmi fún mi. ṣoore tèmi fún mi. ó ṣe fún Musa. ó ṣe fún Isa ó ṣe ti Suleimana fún ṣoore tèmi fún mi. sẹ̀mí abasiwa anta mujibu. ọ̀nà tèmi bá là ó lè di ọ̀nà tèmi bá là ó lè di ìta tàbí làbálọ̀nà bí ọ̀rọ̀ kọjá bẹ́ ó lè di ọ̀nà ń bá lánà fẹ́nìkan
ẹgbẹ̀rún ọ̀tá bọ̀ nílẹ̀ bí ọ̀nà ṣí ọ̀nà là jàlá lò sami'a basira anta mujibu. Ọba aláṣẹ tó ń pàṣẹ ọba aláṣẹ tó ń pàṣẹ fowó ojú kò sílé mi. Ọba aláṣẹ tó ń pàṣẹ àtòwò àtàlàfíà darí wọn sọ́dọ̀ mi. Sami'a basira anta mujibu. Ṣe tèmi fún mi ẹ̀wí dáadáa. Ṣe tèmi fún mi. Ọlọ́run ṣe tèmi fún mi. Ọlọ́run ṣe tèmi fún mi. Ṣe tèmi fún mi. Ọlọ́run ṣe tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣe tèmi fún mi. Sami'a basira anta mujibu. Ọ̀nà tèmi bá là ó lè di. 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 Bí tàtà fi lábàlánà bí ọlọ́kọ̀ gbàgbẹ́ ó lè di. Ọlọ́run tọ̀tọ̀ ń bá lánà fẹ́ nìkan. Ẹgbẹ̀rún ọ̀tá onílé di ọ̀nà ṣí ọ̀nà là. Mo dúpẹ́ f'Olúwa. Bẹ́ ẹ bá ti gbà àgbẹ̀yìn lórúkọ tọ́lọ́wọ́n ti ta dábìlì rẹ̀. Ẹ dákun ẹ máa fojú àgbẹ̀yìn lẹ̀, ojú àgbẹ̀yìn lè máa fúyẹ́. Ọba ológo tí ń tògo, ọba ológo tí ń ṣògo. Mi ṣá kí n lè bá rí tèmi ṣe. Ọ̀rẹ́ lọ́ba tí ń ṣògo. Àtòwò àtàlàfíà darí sọ́dọ̀ mi. Sami'a basira anta mujibu. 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 Ọba Olúwa ṣe tèmi fún mi ẹ̀wí dáadáa. Ṣe tèmi fún mi. Ní tiẹ̀ ṣe tèmi fún mi ọlọ́run. Ṣe tèmi fún mi ẹ̀wí dáadáa. Ṣe tèmi fún mi ọlọ́run. Ṣe tèmi fún mi ọba Olúwa. Ṣe tèmi fún mi ọjọ́ èní. Ṣe tèmi fún mi ọ̀la. Ṣe tèmi fún mi agbára. Ṣe tèmi fún mi ayẹ́kùnù. Ṣe tèmi fún mi ọ̀la bàbá. Ṣe tèmi fún mi bí sáyé. Ṣe tèmi fún mi àmàmà. Ṣe tèmi fún mi. Ẹ bá ṣe ń gba oúnjẹ tẹ́lẹ̀ máa ń tẹ́lẹ̀ máa ń ṣe ń gba owó tẹ́lẹ̀ máa ń gba oúnjẹ tẹ́lẹ̀ máa ń tẹ́lẹ̀ náà. Ṣe tèmi fún mi. Ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣe tèmi fún mi. Sami'a basira anta mujibu. Ipò ọ̀nà tèmi bá là ó lè mọ́. Ọ̀nà tí wọ́n bá là ó lè ní. Ọ̀nà tí wọ́n bá là ó lè dí o. Ọ̀nà tèmi bá là ó lè ní. Bí tàbí lábàlọ́nà bí ọkọ̀ gbàgbẹ́ ó lè di. Tọ́lọ́ ń bá lánà fẹ́ nìkan. Ẹgbẹ̀rún ọ̀tá onílé di ọ̀nà ṣí ọ̀nà là jàlá lò. Sami'a basira anta mujibu. Sami'a basira anta mujibu.
سميعا بصيرا أنت مجيب. àwọn tó bá di arúgbó gangan wọ́n ti ń búlọ̀kù àwọn arúgbó gangan nírú ìyá yìí. سميعا بصيرا أنت مجيب. àwọn tó bá di arúgbó gangan. fún mi Allah ṣe fún mi. èyí ò gbé máa bọ̀ wá kó lè bá yá. ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣe tèmi fún mi. Sẹ̀mi àmbàṣìwà. Anta mujibu. Àmbàṣìwà. Anta mujibu. Allah ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Àwábí ṣe tèmi fún mi. Ṣe tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣe tèmi fún mi. Sami'a basira anta mujibu. Ajayemi. Sami'a basira anta mujibu. Ya Rabbi tó nílé ayé ọba kàtìrì gbàṣà nìyẹn ọba tó gbáyé tó tún bọ̀rọ̀ ìwọ gan lọ gbàǹgbà tìrì ká. Ó fọ́pọ́ jà wá ẹ̀dá ẹ̀ lọ ti gbọ́ ó ti gbọ́ ó ti gbà ohun ẹ̀dùn ọkàn mi Olúwa. Ṣé tèmi fún mi, ṣé tèmi fún mi Olúwa, ṣé tèmi fún mi Ọlọ́run, ṣé tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣé tèmi fún mi. Sami'a basira anta mujibu. Ya Rabbi tó nílé ayé tó nílé ayé wọ́gán lọ gbangba ti fi gbá wọ́gán lọ gbangba ti fi gbá. Ó bá gbọ́jà wá ẹ̀dá ẹ̀ lọ ti gbọ́ ó ti gbọ́ ó ti gbà ohun ẹ̀dùn ọkàn mi Olúwa. Ṣé tèmi fún mi, ṣé tèmi fún mi Olúwa, ṣé tèmi fún mi, ṣé tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣé tèmi fún mi. Sami'a basira anta mujibu. Ọba aláṣẹ tó pàṣẹ ayé. Ọba aláṣẹ tó pàṣẹ ayé. Ọba aláṣẹ tó pàṣẹ fún wa. Pàṣẹ fún wa. Pàṣẹ fún wa. Ó máa bọ̀ nílé àwa. Ọba aláṣẹ tó pàṣẹ àtọ́ àtàlàfíà àtẹ̀mí gígùn láǹtọ̀. Ṣé tèmi fún mi alágbọ́n? Ṣé tèmi fún mi? Ṣé tèmi fún mi Olúwa? Ṣé tèmi fún mi? Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣé tèmi fún mi? Sami'a basira anta mujibu. Ọba aláṣẹ tó ń pàṣẹ ayé, ọba aláṣẹ tó ń pàṣẹ. Ọba aláṣẹ tó ń pàṣẹ ayé, ọba aláṣẹ tó ń pàṣẹ fọlá kó má bọ̀ nílé àwọn. Ọba aláṣẹ tó ń pàṣẹ àtọ̀wé àtàlàfíà àtẹ̀mí gígùn láǹtọ̀rọ̀ Olúwa. Ṣé tèmi fún mi, ṣé tèmi fún mi, ṣé tèmi fún mi Olúwa. Ṣé tèmi fún mi, ó ṣe fún
Musa ó ṣe fún Isa ó ṣe ti Sulayman ṣe tèmi fún mi. Sami'an basira anta mujibu. Ọ̀nà tó rí bàálà ó lè dùn ọ̀nà tẹ́fọ́ bàálà ó lè dùn. Ìgbà tàbí làwálà náà ní ọkọ̀ bá bẹ̀ ó lè dùn. Ọlọ́mọ lánàá fẹ́ nìkan ẹgbẹ̀rún ọ̀tá onílé kìí ti ṣe. Ọ̀nà ṣe ọ̀nà là kálájà lálọ́. Ṣé tèmi fún mi? Wá ṣe tèmi fún mi. Ó ṣe fún Musa, ó ṣe fún Isa, ó ṣe ti Sulayman fún. Ṣé tèmi fún mi? Sami'an basira anta mujibu. Sami'an basira anta mujibu. Ọ̀nà tẹ́mi bá là ó lè dé. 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 Bí tàtà bí lábàlọ́nà bí ọkọ̀ gbábẹ́ ó lè dé. Bọ́lá ń bá lánà fẹ́ nìkan ẹgbẹ̀rún ọ̀tá kò nílò bí ọ̀nà sí ọ̀nà là. Sami'an basira anta mujibu. Ṣé tèmi fún mi Olúwa ṣé tèmi fún mi. Ṣé tèmi fún mi Olúwa ṣé tèmi fún mi. Ó ṣe fún Musa ó ṣe fún Isa ó ṣe ti Sulayman ṣé tèmi fún mi. Sami'an basira anta mujibu. Sami'an fún mi. Láti yín kọ́. Olúwa tèmi fún mi. Àwọn tí ò ní káàdì wò ó. Àwọn tó ní káàdì èdè káàdì ti bẹ̀rẹ̀ orí náà nígbà tí bẹ́ẹ̀ lẹ̀ ẹ́ gbà. Sami'an basira anta mujibu. Ajayemi. Ya Rabbi ọba ńlá yára sọ̀rọ̀ mi. Gbígbà bá ti bọ́ láyé kí ni ìwúlò ẹ̀rọ yìí má bà tèmi jẹ́ láyé. Ya Rabbi kò tó ṣe ẹ̀fọ́ ẹ̀mí fún ọba ńlá yára sọ̀rọ̀ mi. Gbígbà bá ti bọ́ láyé kí ni ìwúlò ẹ̀rọ yìí má bà tèmi jẹ́ láyé. Ya Rabbi kò tó ṣe. Ya Rabbi ọba ńlá Ya Rabbi ọba ńlá yára sọ̀rọ̀ wá dúró bí bàbá ti bọ́ láyé kí ni ìwúlò ẹ̀wá wọ̀ má bà tèmi jẹ́ láyé. Ya Rabbi kò tó ṣe. Ya Rabbi ọba ńlá yára sọ̀rọ̀ mi dúró bí bàbá ti bọ́ láyé kí ni ìwúlò ẹ̀wá wọ̀ má bà tèmi jẹ́ láyé. Ya Rabbi kò tó ṣe. Ẹni ó làwọn bá ń fẹ́ ṣùgbọ́n òun ní ayé ń fẹ́. Sákùnmù lọ́wọ́ fẹ́rẹ̀. Èyí ò tó sákùnmù lọ́wọ́ fẹ́rẹ̀. Ajayemi. Ìsàmùlá anybody tààyè. Ṣé ládàáni ṣé ládàáni. Ya Rabbi tajalla. Alasalo bá fẹ́. Ọ̀rọ̀ rẹ̀ òkú gbàgídí. Kásánà bẹ̀rẹ̀ ọlọ́kùn. Tálẹ́lì ẹ̀rọ wálé o. Fún ní láyọ̀ bá ṣe ń fẹ́. Bí mo ṣe ń fẹ́. Aláwùjọ wọ́n bá mi fẹ́. Ẹ̀mú káàdì yín lọ́wọ́ ẹ̀mú káàdì yín lọ́wọ́. Ọ̀pọ̀ ti ní káàdì mọ́ wá sí nígbà yìí o. Ọ̀pọ̀ ti ní káàdì mọ́ wá sí nígbà yìí. Sọ bẹ́ẹ̀ bí bàbá ti fọ́ láyé
شيء شيء لا إله إلا الله كل شيء لا إله إلا الله المولي يقين لا إله إلا الله أين اليقين لا إله إلا الله المولي يقين لا إله إلا الله يعبد لله ولو على بعدك ayé bẹ́ẹ̀ni wọ́n wí pé Osioyemi Naija kesi. ayé bẹ́ẹ̀ni wọ́n wí pé kùnú Naija kesi. ayé bẹ́ẹ̀ni wọ́n wí pé Osioyemi Naija kesi. báyé bá fẹ́ sóhun ni wọ́n kesi. aṣọ àlá tíyàwó má jẹ́ kí kàtà gbósí. má ṣe wá lẹ́ẹ̀lì tó já sí pé yàtàyé ébà má ṣe wá lẹ́ẹ̀lì tó já sí pé tún padà máa yí mú sí. òwe tó sì dé sọ́wọ́ àwọn ṣe yẹ níbi sí. èyí tó kù nínú ọ̀rẹ́ tí a ti lè wá sí. ọba tó ní kọ́kọ́rọ́ ìwọ náà ló lè pé kó sí. ọba tó ní kọ́kọ́rọ́ ìwọ náà ló lè pé kó sí. ọjà wa kulẹ̀ aláwọ̀ lápapọ̀ ọjà wa kulẹ̀ aláwọ̀ ilẹ̀kùn òwe sí. ilẹ̀kùn ó là rẹpẹtẹ bàtà wùkọ́ wá sí.